Òwe, kí ni ìtumọ̀ òwe? Òwe jẹ́ gbólóhùn kan bó bá fọ̀, bó ní ìtumọ̀ púpọ̀ ẹ̀. Kò tí gbogbo ọ̀nà ní òwe yé fún ọlọ́gbọ́n òun olóye òun là ń pòwe fún. Bẹ́ẹ̀ ká tí kò tún ìtumọ̀ òwe, ká tí kò fọ̀ ní òtítọ́ ní òwe. Gbogbo nǹkan wà lágbàáyé là fún pòwe. À ń fo igi, ìran, odò, ilé là fún pòwe. Òtítọ́ yìí tẹ̀ wá láà nǹkan yẹn là fún pòwe fóònù. Bẹ́ẹ̀ àgbé nǹkan kan là fún pòwe bó wo nǹkan yẹn bẹ́ẹ̀ ní kọ́ jẹ́. Bẹ́ẹ̀ tí ẹnìkan pòwe kàn kókò ló túmọ̀ sí lọ́kàn bó dé bá tẹnu dé lápàsì. Gbogbo agbóhùntà mẹ́sìn sún yé wa ẹ. Ọlọ́gbọ́n yẹn wà bẹ́ẹ̀ bọ́n kó tún ìtumọ̀ òwe yẹn. Kàyàtọ̀ fún ti ẹni tí ń kókò. Kò sí nǹkan ìsàkó ń fo òwe ṣe. À ń fo òwe là fún yìn ònà. À ń fo òwe là fún kí ònà. Bẹ́ẹ̀ sì là ń fo òwe là fún bú ònà. Púpọ̀ nǹkan wà là ń fo òwe ṣe. Ó di bó òwe wà ní. Ìbá mi parí òwe fún wájú. Dòǹkòkò ń fò. Ìpayẹ́ ẹnìmọ̀ òwe wà wájú ni màá kọ́ yín. Ire o.